adé aládìgún tó ń bẹ lórí aláàfin ló ń bẹ lórí ọ̀nìrìṣà. tàlà aládìgún alágbára kan nílẹ̀ káàárọ̀ òjíire òní. a kú oríire gbogbo ọmọ Yorùbá, a kí wa pé a kú oríire. sẹ́yìn ti gbọ́ tí ì gbọ́ wípé ní orílẹ̀-èdè Australia wọ́n ti fún ìran Yorùbá ní síríìtì kan níbẹ̀, odidi àdúgbò kan ní àwò wípé ìran wo ni kì í ṣe tiwa tá a lè fún, ní wọ́n bá yọ̀ǹda rẹ̀ fúnran Yorùbá, ní wọ́n bá sọ di Yorùbá lè. A kú oríire àti àwa tá a gbàgbọ́ pé ìran Yorùbá ni wá, àtàwọn tí wọ́n sọ pé àwọn kì í ṣe ìran Yorùbá pé ìran Odùduwà ni àwọn. tó ẹ̀yin náà a kí yín ẹ kú oríire. ẹ má ṣe bá wọn wí, torí pé n tí ò yé ọ̀pọ̀lọpọ̀ òun náà ló pọ̀ ju nǹkan tó yé wọn lọ. wọn ò mọ̀ wípé ọ̀tọ̀ ní ìran, ọ̀tọ̀ ní orílẹ̀-èdè. ìran Oòduà ó yàtọ̀ sí orílẹ̀-èdè Yorùbá. gbogbo apáwátá ní ìran Oòduà. orílẹ̀-èdè tá a wà òun orílẹ̀-èdè Yorùbá kò yé wọn ni, yóò yé wọn nígbà tó bá yá. gbogbo ẹ̀yin tẹ̀ sí ń dá wàhálà lẹ̀ lórí ọ̀rọ̀ Aláàfin àti Ọ̀nìrìṣà, abẹ̀yìn àfọlódùmarè bẹ̀yìn, ẹ jẹ́ kógun ó mí o, ẹ jẹ́ kógun ó mí. ẹ̀yin tẹ̀ ń pa ìtànkítàn torí pé ẹ fẹ́ jogún kógún, ẹ jogun ó mí o. ẹ jẹ́ kí ìran Yorùbá, ẹ jẹ́ ká nísinmi, ẹ jẹ́ kí àlàáfíà kó jọba nílẹ̀ káàárọ̀ òjíire. gbogbo ẹ̀yin pàtànpàtàn tẹ́ ń sọ wípé ládé Aláàfin ò ládé, adé aládìgún ní ajágbà fún Aláàfin, ẹ kárí láé. ẹ bá wá béèrè lọ́wọ́ àwọn bàbá tó pàtàn fún yín pé ta ni aládìgún, ó yẹ kí wọ́n sọ fún yín pé adé aládìgún tó ń bẹ lórí Aláàfin náà ló ń bẹ lórí Ọ̀nìrìṣà. adé aládìgún tó ń bẹ lórí Aláàfin ló ń bẹ lórí Ọ̀nìrìṣà. tàlà aládìgún alágbára kan nílẹ̀ káàárọ̀ òjíire òní aládìgún. adé rẹ̀ ló ń bẹ lórí Ọ̀nìrìṣà, adé rẹ̀ ló ń bẹ lórí Aláàfin. ẹ̀fẹ̀ mú ń tọ̀hún ọ̀dà náà. iṣẹ́ kan ń bẹ tá à ń pòpọ̀ lọ́wọ́ tá a pe àkórí rẹ̀ ní Aláàfin ò ṣeé rí fín, Ọ̀nìrìṣà kò ṣeé tàbùkù bá. ó ń bọ̀ lọ́nà lágbára lọ́wọ́ Ọlọ́run ọba Olódùmarè. gbogbo ẹ̀yin tẹ̀ ń dá wàhálà lẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire, àfọlódùmarè bẹ̀yìn, ẹ jẹ́ kó gùn ún mí. ẹ sinmi ọ̀tẹ̀, ẹ sinmi wàhálà, kí ìran Yorùbá kó lè bá títí gòkè àgbà. yóò jẹ́ wá o, kò ní í yẹ̀lẹ̀ lágbára lọ́wọ́ ọlọ́ọ̀ba Olódùmarè. àti Ọ̀nìrìṣà àti Aláàfin Ọ̀yọ́ à ń bàbá wa nù. mo ṣe kábíyèsí o.